Ó tún ti ṣẹlẹ̀ o, ẹ wá gbọ́ ohun tí ẹ̀gbọ́n ọkọ Bíọ́lá tó sọ àti bó ti fẹnu fọ́gbà yànga lórí ayélujára nípa àwọn aáwọ̀ àti wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn tọkọ-tìyàwó méjèèjì yìí. Ẹ wò ó ga yéye. Wumi Toriola àti Aolat tí wọ́n jẹ́ òṣèré ilẹ̀ wa, ó ti di woro sí woro láàrin àwọn méjèèjì báyìí. Kódà débi wípé Aolat ti ní kí Wumi ó bọ́ sí pápá pé òun ò lù lálùbọ́lẹ̀, kódà yóò ju bí Kataífè ti lu Portable lọ o. Tó Iya Ibadan ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó tún ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìṣílé èyí tí wọ́n ṣe lẹ́nu lọ́lọ́ yìí. Ẹ wò ó, pẹ́pẹ́yẹ pọnmọ. Biodun Okeowo náà ti fi gbàjarè síta o wípé gbogbo nǹkan òun pátá lòun ti tà tán, ìyẹn nítorí ọmọ rẹ̀ o. Ẹ gbọ́ kí ló wá kù báyìí. Tó ó ti tún wá ṣẹlẹ̀ o, wọ́n ní bandit ti tún wọ ìlú Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí o. Bẹ́ẹ̀ ni ọwọ́ sìnkún sì tẹ àwọn kan nínú wọn. Ó galága jù. Ẹ wá rọra bá mi wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan láti jẹ mùkúnnù ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ bí n ti máa mú wá fún yín bó ti ń gbóná fẹlifẹli àti bó ṣe ń lọ nígboro ayé. Àwa ò ní jẹ́ kétí yín ó di sí i. Ṣàdédé la rí táwọn èèyàn péjọ ìyẹn ní ìlú Èkó ní agbègbè kan tí wọ́n sì mú àwọn Fúlàní kan. Bẹ́ẹ̀ làwọn ènìyàn dá wọn jókòó tí wọ́n sì sọ pé àwọn rí ní àrídájú wípé àwọn kan lára àwọn bandit ni wọ́n. Tẹ́ ẹ bá sì rí wọn lóòótọ́, ẹ̀yin náà ó rí wípé ojú yìí ó jojú àwọn tá à ń rí lórí ayélujára. Ẹ wò ó, nǹkan ṣẹlẹ̀. Níṣe ni wọ́n mú wọn tí wọ́n mú wọn sinsin tí wọn ò tiẹ̀ jẹ́ kí wọ́n bọ́ rárá. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn sì ti sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì nípa ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ wò ó, orí ayélujára ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó ṣe é sì mọ̀ pé wọ́n ní gbégbégbé. Tẹ́ ẹ bá ń gbọ́ gbégbégbé, ẹ tètè bá wọn gbé kán má bàa gbé kán má bàa sọ́ọ́lẹ̀ sí ẹ̀yìn kùlé yín. Òun náà ni ọ̀rọ̀ Yorùbá sọ. Èyí ló mú kí gbogbo àwọn èèyàn lágbègbè káàkiri káwọn náà máa hùwà ojúlalá kan fi ń sọ́rí tí wọ́n sì ń fi èyè sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè wọn àti ní àdúgbò wọn pátápátá. Ẹ wò ó, níṣe ni wọ́n mú àwọn èèyàn wọ̀nyí tí wọ́n mú wọn sìnkún báyìí tó sì jẹ́ pé wọn ò jẹ́ kán bọ́. Níṣe ni a tún wá rí arákùnrin kan tí àwọn ènìyàn máa ń pè ní very dark man. Òun náà sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì nípa àwọn ohun tó ń ṣẹlẹ̀ wọ̀nyí tó sì sọ oríṣiríṣi àwọn ọ̀nà eléyìí tí wọ́n máa ń gbà láti dé àdúgbò kan tàbí òmíràn. Wọ́n wá ní ó tún wá ní ọmọkùnrin kan tóun náà tún sọ̀rọ̀ lórí ayélujára. Ó ní kí olúkálukú ó máa kíyèsára wípé ohun tó fi lè mú kí wọ́n ó wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó náà kò máa sèfù mọ́. Òun náà ni olúkálukú náà wá fi ń ṣe ìṣe ojúlalá kan fi ń ṣọ́rí tí gbogbo èèyàn tí wọ́n wá mójútó agbègbè àti àdúgbò wọn. Èyí náà la tún rí gbọ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí gbogbo àwọn ọmọ ẹrúkú wọ́n ti mú àwọn bandit kan ìyẹn nílùú Èkó báyìí o. Tó kí lẹ́yìn náà rí sọ̀rọ̀ yìí, ẹ̀rọ bá wa fi sí abala àríwísí ohun tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Èkó. Òun náà ni àmúwá sí etí ìgbọ̀nyìn. Tó Biodun Okeowo eléyìí tí gbogbo àwọn ènìyàn tún máa ń pè ní ọmọ bọ̀tí, ó jẹ́ ọ̀kan lára àwọn òṣèré ilẹ̀ wa. Òun náà ló bọ́ sórí ayélujára tó sì bẹ̀rẹ̀ sí ní fi ijó ọpẹ́ rẹ̀ tó ń gbégbá ọpẹ́ wípé ọmọ òun ó parí ilé ìwé èyí tóun rán lọ ní ìlú Canada, ìyẹn ilé ìwé gíga tí àwọn olóyìnbó máa ń pè ní yunifásítì. Bẹ́ẹ̀ ni a ṣe rí tó lọ síbi ayẹyẹ ìparí ìkẹ́kọ̀ọ́jáde yìí tó lọ síbẹ̀ tí ó sì ń bá ọmọ náà yọ̀. Ibẹ̀ ló ti fi gbogbo èrò ọkàn rẹ̀ pátápátá tó ti sọ síta fún àwọn ènìyàn pé ohun tí tóun là kọjá nípa ríran ọmọ yìí lọ sí ilé ẹ̀kọ́ kò ṣeé fẹnu ròyìn, nítorí wípé ṣe é sì mọ̀ pé kò kúkú sí ní kò ń ṣe ọ̀dọ̀ bàbá ọmọ náà ni ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó jẹ́ wípé àdágbé àdáfà òun ni ó ń ṣe pẹ̀lú ọmọ yẹn. Ó ní láwọn ìgbà míì gan nígbà tí owó bá tún sáfẹ́rẹ́, òun ó tún ta gbogbo àwọn ohun tí wọ́n ń pè ní góòlù, òun ó tún tà tóun ó tún fi sanwó ilé ìwé ọmọ òun, nítorí pé kí ni àwọn èèyàn lórí ayélujára àti lágbègbè wọn ò sì ní mọ tí òun ń là kọjá, torí pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n máa ń nígbàgbọ́
wípé àwọn ní owó náà lọ́wọ́, ṣùgbọ́n ohun tó pọ̀lọpọ̀ àwọn èèyàn ń dojú kọ lábẹ́ aṣọ ó kọjá tí àwọn èèyàn fojú rí. Aṣọ ló bo ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí àwọn èèyàn ń dojú kọ. Báyìí ló ṣe bẹ̀rẹ̀ sí ní gba àwọn tí wọ́n jẹ́ adọ́mọtọ́ lọ́kùnrin àti lóbìnrin, eléyìí táwọn olóyìnbó máa ń pè ní single mother single father, tó ń gbà wọ́n níyànjú pé gbogbo ohun tó bá máa ná wọn òun ni kí wọ́n fi tọ́ àwọn ọmọ náà, nítorí wípé kí ni tó bá padà yá wọn ó jèrè rẹ̀ tí wọ́n bá ti tọ́ àwọn ọmọ náà dáadáa, wípé àwọn yìí àwọn ni ọjọ́ ọ̀la wọn. Òun náà ni a rí bí àwọn ènìyàn ṣe bẹ̀rẹ̀ sí ní tẹ àtẹ̀jíṣẹ́ ẹ kú oríire sí arábìnrin yìí, ìyẹn Biodun Okeowo, tí gbogbo àwọn ènìyàn tún máa ń pè ní ọmọ bọ̀tí. Ẹ̀yin náà rárá bá wa lọ sí abala àríwísí kẹ́ bá wa tẹ ẹ kú oríire, eléyìí táwọn olóyìnbó ń pè ní congratulations, ẹ bá wa tẹ fún ọmọbìnrin yìí wípé ó kú oríire, ó sì kú àjàbọ́ ní títọ́ ọmọ rẹ̀ parí ilé ẹ̀kọ́ gíga eléyìí tí wọ́n gbogbo wa mọ̀ sí yunifásítì. Tó ṣe ti gbọ́n tó ṣẹlẹ̀ níbi ayẹyẹ ìṣílé Ìyá Ìbàdàn lélẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu lọ́lọ́ yìí. Tó níṣe ni a rí bí Ìyá Ìbàdàn bó ti gbé fọ́nrán yìí sórí ayélujára tí ó ń sọ nípa bí òun ti bẹ̀rẹ̀ eléyìí àti bó ṣe gbé débẹ̀ àti bó ti parí ẹ̀ pátápátá. Tó òun náà ni àníkàmúwá sétí ìgbọ́ yín, ṣe ti mọ̀ wípé bó bá ti dọ̀rọ̀ wípé ká gbárùkù ti yàn àwọn ẹgbẹ́ òṣèré wọn yìí gbẹ̀yìn níbẹ̀, níṣe ni gbogbo wọn kóra wọn jọ tí wọ́n sì gbárùkù ti Ìyá Ìbàdàn. Gbogbo wọn pátápátá ni wọ́n fara hàn bẹ́ẹ̀, àwọn ẹni bí ẹni èèyàn bí èèyàn, àwọn bíi Múyìwá Adémọ́lá, Aisha Lawal àti bẹ́ẹ̀ tí a ti lè dárúkọ gbogbo wọn tán. Akànní ká fi bẹ́ẹ̀ bíi méjì àbí mélòó sí yín létí náà ni òun náà ni àrígbọ́. Tẹ́ ẹ bá rí bí wọ́n ṣe gbárùkù tí, kódà nígbà tí wọ́n tún débẹ̀, ìyá wa Ògúnmọ́lá Péjú Ògúnmọ́lá àwọn gan ògbẹ́yìn níbẹ̀. Nígbà tí wọ́n tún wá débẹ̀ wọ́n tún ṣe bí ìyá fún arábìnrin yìí, nígbà tí àwọn gan tí wọ́n tún jóde àárín kan, níṣe làwọn èèyàn tún dojú owó kọ wọ́n tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ná màmá wa Péjú Ògúnmọ́lá, tí wọ́n tún ná wọn ní àwọn owó ribiribi. Kẹ́ ẹ lè mọ bí ó ṣe dùn tó, nítorí wípé kí ni bàbá bóníre yọ̀, ire tiwa náà yóò tẹ̀ wá lọ́wọ́. Òun náà la rí gbọ́ tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. Níṣe làwọn èèyàn yìí wọ́n gbárùkù ti Ìyá Ìbàdàn nítorí gbogbo àwọn ohun tó ti dojúkọ pátápátá. Ṣé ẹ sì mọ̀ wípé nǹkan ire nǹkan ayọ̀ òun náà ni kéèyàn ò nílé lórí, kò sí ohun tó dàbí kéèyàn ò wà ní inú ilé ara èèyàn. Òun náà la rí gbọ́ lórí ayélujára. Ẹ̀yin náà rárá bá wa lọ sí abala àríwísí kẹ́ lọ bá wa tẹ ẹ kú oríire síbẹ̀, eléyìí tí wọ́n ń pè ní congratulations. Tó Wumi Toriola àti Aolat ó ti di woro sí woro láàrin àwọn méjèèjì báyìí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọ̀rẹ́ kúkú ni àwọn méjèèjì yìí, ṣùgbọ́n Aolat ó ti bọ́ sí gbàgede báyìí tó sì bẹ̀rẹ̀ sí ní túbí ìṣèbé tó ń sọ̀rọ̀ tó ń sọ oríṣiríṣi àwọn kò bá kùn gbé ọ̀rọ̀ ìyẹn sí Wumi Toriola. Ó ní èèyàn burúkú gbáà ni pé ṣùgbọ́n òun gẹ́gẹ́ bí ẹnìkan òun kì í ba èèyàn jẹ́ òun èsì wá ìfàsẹ́yìn fún ẹlòmíràn, pé ó ti ṣe díẹ̀ táwọn ò ti sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n kàkà kí òun á máa bàjẹ́, níṣe ni òun tún máa ń tì lẹ́yìn fún gbogbo àwọn eré tó máa ń ṣe. Ó ní kẹ́ wá máa wò ó, níṣe ni ó kàn máa ń gbé àwọn eré tó dára jáde, ṣùgbọ́n ìwà tiẹ̀ gangan kò dára rárá. Bá a ṣe rí tó bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu Wumi Toriola lórí ayélujára rẹ̀, àwa mọ̀ bóyá òun náà yóò padà sọ̀rọ̀ torí kò tiẹ̀ tí ì gbin báyìí kò wúkọ́. Tó òun náà ni ó sọ̀rọ̀ yìí débì kan, ó ní kódà òun èṣe àwọn tó máa ń tẹnubọlẹ̀ sọ̀rọ̀ kó pé kí Wumi Toriola kó bọ́ sí gbàgede, torí wípé ọmọ Oǹdó lòun, òun ò lù dáadáa tí òun ò lù tóun ò fi ẹnu rẹ̀ gbolẹ̀. Bẹ́ẹ̀ la ṣe rí tó bẹ̀rẹ̀ sí ní fọ́ tata tó sì ń tu bí ejò, ìyẹn lórí ayélujára. Tó kò wá sọ pàtó ohun tí Wumi Toriola kò sọ ohun tó ṣe fún òun ó kàn ń sọ wípé ìwà rẹ̀ ò dáa náà ni. Ẹ gbọ́ kí ló tún lè fa aáwọ̀ láàrin Wumi Toriola àti Aolat yìí, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé ọ̀rẹ́ kúkú ni àwọn méjèèjì, wọ́n sì jọ jẹ́ òṣèré orí ìtàgé ilẹ̀ Yorùbá. Tó Ẹ̀gbọ́n ọkọ Biola Adebayo òun náà ti fi gbàjarè síta, ó sì ti sọ̀rọ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lórí ayélujára nígbà tí ó bẹ̀rẹ̀ sí ní kí àbúrò rẹ̀ eléyìí tí ó jẹ́ ọkọ Biola Adebayo tó ń kí ikú ayẹyẹ
ọjọ́ ìbí eléyìí tí ó ṣe. Ó kọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó sì kọ síbẹ̀ yìí ó jẹ́ kó yé àwọn ènìyàn wípé ọkọ Biola Adebayo eléyìí tí ó jẹ́ àbúrò rẹ̀ òun ni òun ṣalátìlẹ́yìn fún o. tó èyí ni àwọn èèyàn rí gbọ́ lórí ayélujára tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tí ọ̀rọ̀ yìí fi di yánpọnyánrin tí gbogbo àwọn ènìyàn tí wọ́n sì ń gba ọ̀rọ̀ yìí bí ẹni gbàgbá ọtí tí wọ́n sì ń gbèpò yẹnu káàkiri. Ó sọ débi wípé àbúrò òun ó jẹ́ ẹni tó máa ń nífẹ̀ẹ́ àwọn ènìyàn dáadáa, wípé ó níwà tútù bí àdàbà, òun sì ni àbúrò òun, léléyìí tó túmọ̀ sí wípé Biola Adebayo òun ló ń fa gbogbo aáwọ̀ eléyìí tó ń lọ láàrin wọn. Bẹ́ẹ̀ la ṣe rí tí àwọn olólùfẹ́ òṣèré yìí táwọn náà bọ́ sórí ayélujára tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi ọ̀rọ̀ wípé kò yẹ kí àgbàlagbà ó máa sọ irú ọ̀rọ̀ báyẹn, pé ńṣe ló yẹ kí ó wá ọ̀nà láti parí ìjà tó wà láàrin wọn. Láwọn míì náà bá tún gbé iṣẹ́ sí mọ̀ wípé ìlú gángan lọ̀rọ̀ ayé, bí ó bá kọjú sẹ́nìkan a máa kọ ẹ̀yìn sẹ́lòmíì. Ní ó bá ní tó bá jẹ́ wípé wọ́n ti wá gbogbo ọ̀nà láti parí ọ̀rọ̀ yìí àti aáwọ̀ yìí, tó bá jẹ́ pé Biola Adebayo ò bá gbà ńkọ́, tó bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń fi ojú ọ̀tọ̀ọ̀tọ̀ lolúkálukú ṣe ń fojú ọ̀tọ̀ọ̀tọ̀ wò ó, ìyẹn ní orí ayélujára. Bẹ́ẹ̀ la sì ṣe rí láìpẹ́ yìí òun náà lárí tí Biola Adebayo tóun náà gbé fọ́nrán kan síta tí ó sì bẹ̀rẹ̀ sí ní kọrin pé kò tẹ̀ sí nǹkan tí ó kàn òun, tí àwọn ọ̀rọ̀ inú orin náà tó dàbí ẹni wípé òun tàbá ọkọ rẹ̀ wípé ohun tó bá wẹ lẹ́nu òun ni kó fi ẹnu rẹ̀ sọ. Èyí náà ni àwọn èèyàn rí tó sì ti da gúgúrú sí àwọn èèyàn lẹ́nu, bẹ́ẹ̀ ni wọ́n sì rún wọ̀mùwọ̀mù, kódà ó tún yàgbàdo há sí ẹlòmíì lẹ́nu. Òun náà ni àrígbọ́ lórí ayélujára tá a ní ká mú wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ fún ìfarabalẹ̀ yín àti gbígbọ́ tí ẹ̀ ń gbọ́ wa. Kò ní ju báyìí lọ lórí ìròyìn lónìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, a kí yín.